Borí ẹni bá kádùn inú ẹni á dùn ara ẹni á sì yá gágá nítorí pé ọ̀pọ̀ òjò ló ti rọ̀ tílẹ̀ ti fà mu, ọ̀pọ̀ èrè ló ti sẹ̀ tí ò dunlẹ̀, ọ̀pọ̀lọpọ̀ ìjì ló ti jà tádániwáyé ò jẹ́ kó gbé wa lọ. Nítorí náà bọ́jọ́ ṣe ń gorí ọjọ́, tóṣù ń gorí oṣù, tọdún gorí ọdún ló yẹ ká máa fọpẹ́ fún adániwáyé, ọba tó ń pa wá mọ́nú ewu gbogbo, ọba tí ò jẹ́ kí kolokolo ayé lù fún wa jó. Torí ìdí èyí la ṣe ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba nítorí ayé bàbá wa Mr. Ọlákúnlé Emmanuel Gbọ́láhàn tó ń ṣe ayẹyẹ oríkádùn ọjọ́ ìbí wọn lónìí. Ẹ kú oríire òní, bẹ́ẹ̀ tí ń ṣe ayẹyẹ oríkádùn tọdún yìí, ẹ ó ṣe ọ̀pọ̀lọpọ̀ rẹ̀ lókè èèpẹ̀, ẹ ó ṣe 50, ẹ ó ṣe 60, ẹ ó ṣe 90, ẹ ó ṣe 100, kódà ẹ ó ṣe jù bẹ́ẹ̀ lọ bí bá wù fẹ́ Elédùmarè. Ọmọlé àrùsà, mo ní kó sinmi kárí ilé àwọn baba tó bí ọlọ́mọ, ìwọ lọmọ asẹ́yìn orò fẹ́gún, ọmọ ẹbẹ dímọkọ, ọmọ lóró léégún, gbégún wá ń gbé ni, orò náà sì tún gbèyàn lé baba tó bí yín lọ́mọ. Ọmọ àgàgàmọ̀gà, ìwọ lọmọ ajá òbẹ́kùn rẹ̀, ọmọ aṣẹ́ tí mumi kíkan, ọtí gbélé ahun ó kan, ọmọ àkú ọlóhun òjò, ẹ̀yin lọmọ gúnugún bà lórùlé, ojú tó lé, ojú tó de, gúnugún bà gẹ̀rẹ̀ sórí ẹbọ ẹlẹ́bọ ní gbangba onígbangba. Ọmọ ẹ̀gbọ́n ń yọ̀, ebi ń pàbúrò, ẹni abínibí kì í wù wọ́n, ẹni ẹlẹ́ni ní yá baba wọn lára lé baba tó bí yín lọ́mọ. Ọmọ aṣelẹ́bẹ̀jayé baba Ọlágòkè, ọmọ àrùsà márùtèké, ọmọ abinú funfun bí ọtí ẹmu, ọmọ abìsàlẹ̀kùn bíi tákàdá. Àkàndé o, mo ní kí tó kí ọ̀rọ̀ òkè gbòó lé baba tó bí ọlọ́mọ, ọmọ alágbàdo òde, ọmọ atẹpẹtẹ wọnú omi, ọmọ òkúta mẹ́ta òkè gbòó, ọ̀kan ṣe mí dábọ̀dábọ̀, ọ̀kan ṣe mí máa rọra, ọ̀kan tó kù nígbà tí wọn ò mọ̀nà, kí ni mo wá ṣe lókè Ìgbòho. Ọmọ alábẹ́rẹ́ mẹ́ta òde ayé, ọ̀kan ṣẹ́, ọ̀kan tẹ̀, ọ̀kan tó kù ní gbogbo ayé fi ránṣọ kiri, gbogbo láéláé ló gbé ẹ̀dán. Àdàgbàrá kò bá ẹni tìgbín, ọdọọdún làárọ̀ yẹ, ọdọọdún làárọ̀ jò, ọdọọdún làárọ̀ òru, láṣẹ Elédùmarè lọ́dọọdún báyìí náà lẹ́ẹ̀mọ́ ọbẹ̀. Òjòjò wa níṣòwò kó má lè nájà, kókó larọ ta yóò mọ́lẹ̀, ẹ ó lè kún nínú ọlá, ẹ ó lè kún nínú ọlà, ẹ ó lè kún nínú ẹ̀mí gígùn, ẹ ò tiẹ̀ ní tètè kú, torí mo ti rójú ọlá, mo ti rójú ọlà lójú yín, láṣẹ Elédùmarè ẹ ó dàgbà, ẹ ó dògbó, ẹ ó fọwọ́ pa ewé orí, bẹ́ẹ̀ lẹ́ fèrègì jóbi. Bí tí yín bá wá ń já mo ní ẹ má mi kàn. Àwọn ẹbí yín àti àwọn ọmọ yín Ọlátórira àti Ààrẹ Ọlá ló ní kí n kì í ní gbèjègbèjọ, wọ́n ní kí n kó bẹ̀rẹ̀ fún yín gidigidi, wọ́n ní kí n kí yín, wọ́n ní kí n kì í, wọ́n ní kí n sọ fún yín pé bàbá tó fi tọrọ bàbá lẹ́yìn ṣe, wọ́n nínú àwọn dùn gẹ́gẹ́ bí bàbá tẹ́ ẹ jẹ́, wọ́n ní ẹ ti wá ṣe tẹ̀sín, ẹ ń ṣe tọdún yìí lónìí láṣẹ Elédùmarè, ẹ ó ṣe ọ̀pọ̀lọpọ̀ rẹ̀ lókè èèpẹ̀ nínú ọlá ńlá, nínú ẹ̀mí gígùn, nínú ìbàlẹ̀ ọkàn àti àlàáfíà. Bẹ́ẹ̀ ṣe wá ń dàgbà, ìgbà lé yín á máa lé sí i, àwọlé yín ò ní pẹ̀dín, ọmọ ò ní kú mọ́ yín lọ́wọ́, ayé ò ní kú mọ́ yín lábẹ́, ẹ ò ní fọwọ́ yín gbọ́mọgbìn bí èbùsù láṣẹ Ọlọ́run ọba. Gbogbo ń tẹ́ máa lò láyé, bẹ́ẹ̀ ṣe máa dàgbà, tẹ́ máa dògbò tó, ẹ ò ní mọ sàárè ọmọ. Wọ́n wá ní kí n sọ fún yín pé Àkàndé ọmọlé àrùsà wà pẹ́ láyé.